àṣeṣe tún ṣe ìwọ tó sọdún yìí kó sẹ̀mí sí àṣeṣe tún ṣe. Abímbọ́lá kò gbó kò tọ́ láyé ọmọ Ọlọ́jẹ̀dẹ̀ mo pé kò gbó kò tọ́ láyé kò gbó lóró gbóngbó kò rí jẹ́ òsàmọ́dún Ayásùnbádé kò rí jẹ́ òsàmọ́dún. Ọmọ Ọlọ́jẹ̀dẹ̀ ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè é. Abímbọ́lá ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè é. Ayásùnbádé ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè é. Ó yá sá Bọ̀dáníẹ́lù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá sá Bọ̀dáníẹ́lù fún mo pé Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Ó di pẹ̀kí ẹ jójó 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 òun ló ń sọ̀jọ̀ ibi o ó di pẹ̀kí ẹ jójó. Agúnlẹ́yìnjú ní sọ̀jọ̀ ibi o ó di pẹ̀kí ẹ jójó. Àdúmáradán ní sọ̀jọ̀ ibi ó di pẹ̀kí ẹ jójó. Fọláṣadé onísọ̀jọ̀ ibi o ó di pẹ̀kí ẹ jójó. Ìbálòdé ètò ní o nílé yìí mo rè bá kí n tó wọlé wá. Ìbà fún Olódùmarè ọba tó lóhun gbogbo ọba tó lànà ọba tó lò ní ọba tó ní bẹ̀bẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀. Ọba àsàkẹ́ ayé ọba àsàkẹ́ ọ̀run ni. Olódùmarè ọba tó bá wà dá Abímbọ́lá Fọláṣadé sí. Ọmọ Ọlọ́jẹ̀dẹ̀ mo gbé ọmọ gbóhùn lẹ́nu mi. Lónìí ló ń sọ ọdún mẹ́rìndínláàádọ́ta lépa àwọn bàbá tó bí ọlọ́mọ kò gbogbo tọ́. Àkàlàmọ̀gbọ́ pọ̀ ọdún jà Abímbọ́lá. Ó ní kú ní rèwerèwe. Gbogbo ara ní sẹ́sẹ̀ fún fi sáàjẹ́. Ó ní mo sì nílé ayé rẹ̀ lágbára Ọlọ́run ọba. Àyàkọ́lá wọlé Súnbádé. Mo gbọ́ tí sọdún èyí náà wá ṣe tẹ̀mí ìtòwó tọmọ ta ìpètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Àdúmáradá rẹ̀ wà lóbìnrin. Bọ́rọ̀kọ́tọ́ bí ó ká mọ́lẹ̀ wá bí àdàbà. Mo gbọ́ tí sọdún èyí náà wá gbó bí olúgbogbo tí mi gbó. Wá gbó bí olúgbogbo ti gbò. Abímbọ́lá Fọláṣadé ọmọ Ọlọ́jẹ̀dẹ̀. Wá gbó bí àgbà kan. Èyí tí wọ́n fọmọ òwú sóńdè lọ́rùn níjọ́ ọjọ́ sí. Òwú yọ lówú bá dòkìnní nílé bàbá rẹ̀. Mo gbọ́ tí sọdún èyí náà. Ó yá ó rà ní oníyàwó òkú láéláé. Ó ní mo sì ó ṣe onímọ̀ ọ̀tọ̀ ọmọtọmọ. Mo lórí oníjó òwe kísà kan yìnyín aṣọ lágbára dání wáyé. Tó wà láǹtakùn ń bàjá tewé tàgbà wọn kì í rojú ráyè èso. Igi wẹ́wẹ́ kì í rojú bági ńlá forí gbàrí lágbára dání wáyé. Ipá ọ̀tá oníkà ọ̀tẹ̀ bí tọmọtọmọ. Ó ti sọdún èyí náà. Òkè ló máa ń lọ. Òkè lẹ́múrú sí. Mo gbọ́ òkè là ń gbóhùn ẹ̀yẹ nínú òkò lágbára dání wáyé. Lálá rẹ̀ ti ń bẹ̀ lókè ìkò níjàbọ̀. Wá wá fọwọ́ pawú. Wà fẹ́ẹ̀rìgì jóbi nínú owó nínú ọlá. Nínú àìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Abímbọ́lá jẹ́ mọ̀ fìyẹn yálé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó dilé ajẹ́ olókùúta. Nílùú Mọdákẹ́kẹ́ àkọ́ráyè ọmọ ogun tẹ̀lúdọ̀ ọmọ Akin lójú ogun ni. Ọmọ nú bẹ́gọ̀ sóògùn. Ọmọ nú bàkà ò bẹjọ́. Ọmọ nú bígì ó yà lù mí. Abímbọ́lá mọ̀ ń gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá rẹ̀. Ọmọ nú bígì ó gbọ́ mi lọ. Ọmọ nú bí pàǹtí etí dò lẹ́gọ̀ọ́. Abímbọ́lá o. Ọmọ olúńsọ̀rọ̀. Ọmọ sẹ́gi ó pọ́n rorò. Ọkọ mi àkọ́tọ́ pọ́yùn mọ́ gbọ́ bí mo ti ń po kí bàbá rẹ̀. Ìbá ṣe gbẹ́lẹ́kẹ̀ láàrin ni ìbá gbé. Olúńsọ̀rọ̀ mo yan lójú ọ̀la gàdàngbọ̀n. Ọmọ ọlọ́kùnrin ọmẹkùn ààyè. Ọmọ ewé gbogbo kìkì oògùn. Ewé kan mo pè lókùrọ̀ ìgbà ewé ló jẹ́ mi lójú ọ̀lọ́. Fọláṣadé o. Abímbọ́lá mọ̀ ń gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmẹkùn tó fi torí ọmẹkùn tó fi tìrùtìrù. Bí bàbá oníkálukú bá kẹ́kùn lọ́nà wọn a máa sá kíjokíjo. Bí bàbá olùkálukú bá kẹ́kùn lọ́nà wọn a máa sá kíjokíjo. Abímbọ́lá o. Nígbà tí bàbá ti yín ń bá kẹ́kùn lọ́nà. Èjìká ni wọ́n fi ń gbẹ̀kùn wálé nílé bàbá rẹ̀. Mọdákẹ́kẹ́ ni ó àkọ́ráyè ọmọ ogun tẹ̀lúdú ọmọ Akin lójú ogun. Abímbọ́lá mọ̀ ń gbọ́ bí mo ti po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àkọ́fìjàgbodò. Tó ní bí ìjọba sí mọ́ bàbá yín lọ tẹ̀lú dákẹ́jẹ́rò. Ọmọ orí yìí bàbẹ́ ni là á kú sí òkàrẹ́ láyé. Máa ń gbọ́ dídùn ẹnu mi ó járe. Abí
pè ní lẹ́sìn lẹ́kan nílé bàbá tó bí ọlọ́mọ. ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí ìtòwó tọmọ ta tètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. mọ́mọdé tutù mọ́mọdé tó kún mọ́mọdé táyọ̀ kò wá sí bó bá ti pẹ́ láàyè tó ojú rẹ̀ ò ní rí bí. ó ní mọ̀ sàré ọmọ lágbára dání wáyé. ó ní mọ̀ ìyá onímọ̀ ọlágbára ọlọ́run ọba. Abímbọ́lá o Fọláṣadé ọmọ ọlọ́jẹ́dẹ́ o. àyàkọ́lá wọlé sùn bá dé mọ̀ gbóhùn lẹ́nu mi. kùyẹ́kùyẹ́ làdí ẹ̀ǹjẹ̀ wá dàgbà wá dàrúgbó. ó ní dàgbà nínú bànújẹ́ láíláí. ó ti sọdún èyí náà ire gbogbo lágbogbo kọ́mọ gbọ́dẹ̀dẹ̀ rẹ̀ sàn bí omi. ọlọ́run oníjọ́ tẹ ọlọ́run oníjọ́ tí. ìwà tó sọdún yìí wá ṣe tẹ̀mí lágbára ọlọ́run ọba. ìgbà ọdún kan ló máa ṣe lépa wọn bàbá tó bí ọlọ́mọ. ojú rí oníríbi ire lójú owó rin. aládùúkẹ́ jàǹtà lè mí jẹ́ apẹ̀sàbí ẹ̀ níláàyìn. Abímbọ́lá